wallaha fa'bud wahjuran siwahu fasjudi lahu thumma tuluban ridahu fasjudi lahu thumma tuluban ridahu. Kí ló sọ? wallaha fa'bud. Ọlọ́run ni ọmọ ìjọsìn fún. wahjuran siwahu. Gbogbo tó bá ti yàtọ̀ sọ́lọ́run, gbogbo tó bá ti yàtọ̀ sọ́lọ́run, gbogbo tó bá ti yàtọ̀ sọ́lọ́run tó dá èmi, tó dá wọ, tó dá gbogbo nǹkan míì tí ń bẹ láyé, yàn wọ́n lódì. Má dá sí wọn, má gbé ìjọsìn rẹ fún wọn. Tó bá ti dọ̀rọ̀ ìjọsìn, Ọlọ́run nìkan tó dé mi àtiwọ náà ni ẹja máa ìjọsìn fún, ni ẹja máa sìn. fasjudi lahu thumma tuluban ridahu. Ọlọ́run ọba yìí náà ni ó máa fi orí rẹ̀ yìí, ó ní kó máa fi kanlẹ̀ fún. Gbogbo nǹkan míì tó bá ti yàtọ̀ sọ́lọ́run, orí rẹ̀ yìí má fi kanlẹ̀ fún. Ọlọ́run nìkan ni ó forí kanlẹ̀ fún, kó wá máa wá yọ́nú rẹ̀ ní gbogbo ìgbà. wasjudi lahu thumma tuluban ridahu. Bó bá ti ń forí kanlẹ̀ fún, kó sì máa wá yọ́nú rẹ̀. Bí yàn bá ti rí yọ́nú Ọlọ́run, àfáàkúnfà ní ó ti rí gbogbo orí ayé. Bí yàn bá tún wá rí yọ́nú Ọlọ́run, ó tún ti rí gbogbo orí ọjọ́ ìgbéǹde al-qiyamah tó tún ju gbogbo ìdẹ̀ra tó fẹ́ rí ní àlìjánnà lọ. Yọ́nú Ọlọ́run ọba yẹn ti tó náà ni ó máa wá o.